wo, ẹ̀yìn òkú là ń jogún. Ojú ogun là ń jagun ogun. Káàbọ̀. Àròlé ìjìnlè ọ̀rọ̀. Mo ń dá Ọlọ́run. Nítorí ogun, ogun a máa dogun o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àtogun, àtogun. Gbogbo wọn ní ńlanilóògùn ogun o. Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́ ọjàre okú ẹwà èdè. Ẹ wo, kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Kòkòrò kan bẹ tí Yorùbá ń pè ní aláǹtakùn. Aláǹtakùn. Àwọn mìíràn a máa pè ní ẹlẹ́nà. Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́ ẹlẹ́nà làwọn kan mọ̀ sí. Wọ́n a sì máa pè ní spider o. Bẹ́ẹ̀ni, spider lòyìnbó ń pè. Irú kòkòrò wo ni aláǹtakùn jẹ́? Bí kòkòrò yìí bá ń bá ènìyàn gbénú ilé, ǹjẹ́ ó dára àbí kò dára? Báwo ni aláǹtakùn ṣe ń ta okùn tiẹ̀? Bí èèyàn bá forí kó òwú aláǹtakùn tá a mọ̀ sí Jànkárìwò, ipa wo ló ní nínú ayé ènìyàn? Kábíyèsí Olódùmarè. Irú ogun wo gan-an ni ẹni tó bá ń forí kó Jànkárìwò máa ń dojú kọ lóde ayé? Ìwọ̀nyí àti àwọn mìíràn lẹ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ gbọ́ lọ́wọ́ yìí o. Ẹ yáa farabalẹ̀ dáadáa o. Ìjìnlè ọ̀rọ̀ lorúkọ tèmi ọmọ onífẹ̀ẹ́ abùrẹ́ ọmọ adádé owó rẹ mọ́ o. Káàbọ̀. Ó yá ẹ wá nǹkan fìdílé láti gbọ́ ohun tẹ́ ò gbọ́ rí nípa aláǹtakùn. Ẹ yáa fìdílé nǹkan o kẹ́ ẹ gbọ́ dáadáa kẹ́ ẹ tẹ́tí. Ẹ wo, oríṣiríṣi ẹ̀yà aláǹtakùn ló wà lórílẹ̀ ayé o. Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́. Ọ̀kan bẹ tí òyìnbó ń pè ní wolf spider. Wolf spider. Òyìnbó a máa pe ọ̀kan ní tarantula. Bẹ́ẹ̀ni, mo ti rí yín orí dáadáa. Widow spider, ara wọn ni. Huntsman spider, armed spider, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nílẹ̀ káàárọ̀ òjíire, aláǹtakùn la mọ̀ wọ́n sí o. Aláǹtakùn la wá ń pè wọ́n ti àjàre. Ọ̀pọ̀lọpọ̀ ó máa bèrè wípé ṣé àwọn aláǹtakùn tìlú òyìnbó náà máa fa ìjàm̀bá sínú ayé ènìyàn. Oríṣiríṣi ìbéèrè la máa ń rí jàre. Ẹ wo, aláǹtakùn lè má fa wàhálà sínú ayé àwọn òyìnbó. Kẹ́kàn mọ̀. Wọ́n níwọ̀n ìgbà tó jẹ́ wípé ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire nìwọ́ jẹ́. Ẹ̀jẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire nísì ń bẹ lára rẹ. Bí ayé bá fi òwú aláǹtakùn sí ọdẹ sínú ayé rẹ, ó di dandan kó nípa lórí rẹ o. Ó dáa bó ṣe yànnà náà fún wọn o. Ó dáa báun. Ẹ wo, aláǹtakùn ní ẹsẹ̀ mẹ́jọ tí wọ́n fi máa ń rìn. Kò sí rọ́ńbẹ́. Wọn kì í sábà tóbi. Ṣùgbọ́n àwọn ẹ̀yà kan wà tó tóbi díẹ̀ ní tiwọn o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Pàápàá jùlọ àwọn ẹ̀yà kan tí òyìnbó ń pè ní tarantula. Bẹ́ẹ̀ni, àwọn máa ń tóbi tí. Àwọn ìyún sì wọ́pọ̀ nílẹ̀ Amẹ́ríkà dáadáa. Ilẹ̀ Amẹ́ríkà náà pọ̀ sí. Àwọn abo aláǹtakùn máa ń tóbi ju akọ lọ dáadáa. Ara àwọn àdìtú tó wà lára aláǹtakùn ni wípé ojú wọn a máa tó mẹ́fà sí mẹ́jọ. Mẹ́fà sí mẹ́jọ. Àwọn ẹ̀yà kan ní ojú mẹ́fà, àwọn kan sì ní ojú mẹ́jọ. Ẹ wo, aláǹtakùn kì í bá ara wọn ní àjọṣepọ̀ o. Pínrínpínrín. Akọ tó bá fẹ́ ní ìbálòpọ̀ yóò pọ àtọ rẹ̀ jáde sí orí okùn kékeré kan. Ìyún okùn tí wọ́n máa ń ta yìí yóò wá mú àtọ rẹ̀ tó ti pọ̀ yìí. Yóò fi sínú nǹkan ọmọbìnrin tí abo tí òun náà ti gbáradì láti ní ìbálòpọ̀. Ṣúgà bájà. Ẹ wo, abo yìí ó wá fi àtọ̀ yìí pamọ́ sí ara. Bí àsìkò bá wá tó láti yí ẹyin, abo aláǹtakùn yìí yóò wá mú àtọ̀ tó ti fi pamọ́ yìí. Yóò wá fi sọ àwọn ẹyin ọ̀hún di ọmọ ní o. Yóò fi sọ́dọ́mọ. Ẹ wo, wọn a máa yé tó ọgọ́rùn-ún ẹyin tàbí ẹgbẹ̀rún ẹyin lẹ́ẹ̀kan náà. 100 to 1000. Ẹ má gbàgbé wípé mo ní ojú wọn máa ń tó mẹ́fà sí mẹ́jọ. Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀. Èyí sì fún àwọn ayé láǹfààní láti lo aláǹtakùn fún ìtọpinpin ayé ènìyàn. Ayé anamọnaye. Ẹ má nà mí, ẹ má nà gbogbo etí tó ń gbọ́ àtojú tó ń wo fọ́nrán yìí o. Àṣẹ wà, àṣẹ o, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Ẹ wo, kinní kan ń bẹ tí Yorùbá ń pè ní òwú aláǹtakùn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Òwú tí kò lè di igi ni, ṣùgbọ́n ayé a máa fi de ènìyàn lóde ayé o. A máa fi de èèyàn. Tónítọ̀hún ò sì ní kúrò lójú kan. Kábíyèsí Olódùmarè. Ẹ wo, ayé a máa fi òwú aláǹtakùn sọ ẹni gíga di ẹni ilẹ̀ ni. Ẹni tó fẹ́ gé èèyàn láyé ó wà máa rìn kiri nínú ayé láì ní ibi kan pàtó tàbí ohun kan pàtó tí yóò pèsè lóde ayé. Ó de wúrẹ́ jẹlé. Àwọn kan ní ìdọ̀tí lásán ni òwú aláǹtakùn nínú ilé. Má dá wọn lóhùn járe ìjìnlẹ̀ ọ̀rọ̀. Àwọn tí ò mọ kankan. Irú ẹni bẹ́ẹ̀ kò ní òye tàbí ìmọ̀ nípa ayé ni o. Bẹ́ẹ̀ni, àwọn aláìmọ̀ kan ni. Ayé, ẹ dákun, ẹ má fẹ́ gba yín nà mí o. Ẹ dákun. Àtàwọn olólùfẹ́ ìjìnlẹ̀ ọ̀rọ̀ káàkiri àgbáyé o. Ẹ bẹ lábẹ́ o, ẹ dákun, ẹ má fẹ́ gba yín nà wá o. A
àrò lè ìjìnlè ọ̀rọ̀ mo ń bẹ́ ń bí pẹ̀lú rẹ̀ ìjìnlè àrùn ara ń bẹ bẹ́ẹ̀ náà ni àrùn ìṣẹ̀dá ń bẹ kò sí rọ́ńbẹ kò sí rọ́ńbẹ àrùn ara ni kí èèyàn ó máa ní àwọn àìsàn bí ibà orí fífọ́ jẹ̀díjẹ̀dí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n àrùn ìṣẹ̀dá ni kí ẹni tó ti ga ó wálẹ̀ kábíyèsí olódùmarè ẹ wo ayé a máa ta ẹsì kí ẹ dá lọ́fà nínú ayé o ṣèbí ibi tí ìwọ bá rí ayé mọ ló mọ̀ ntí ẹ ibẹ̀ ló mọ̀ ntí ẹ ẹ wo bí ayé ṣe ń ta ènìyàn lọ́fà náà ni wọ́n máa ń ta ajé tí ènìyàn fi ń jẹun lọ́fà kábíyèsí mo wú níre fún gbogbo etí tó ń gbọ́ àtọ́jú tó ń wo fọ́nrán yìí wípé ayé ò ní ta ajé tá a fi ń jẹun lọ́fà láṣẹ ìdùmàrè àṣẹ wà kórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o ẹ wo ẹlòmíràn ẹ̀dá tí a ṣẹ̀dá ni wípé yóò máa bọ́ àwọn ènìyàn lóde ayé bẹ́ẹ̀ni kò ní fi ìgbà kankan tọrọ jẹ lóde ayé o bẹ́ẹ̀ni ṣùgbọ́n ṣàdédé ni gbogbo nǹkan yí padà iṣẹ́ ajé rẹ̀ ni wọ́n kọ́kọ́ ta lọ́fà ẹni yìí kọ́lé ó ra mọ́tò tó fi ń ṣẹṣẹ rìn ọwọ́ rẹ̀ sì jí sówó dáadáa ṣùgbọ́n kò pẹ́ kò jìnà ó dẹni tí tọrọ ò bá kọbọ lọwọ ẹ mọ ó wá bẹrẹ sí ní tàràkà lóde ayé o ìgbà tí ayé fẹ tarú ẹni bẹẹ lọfà lójú ọnà ìrìn àjò sílé ajé wọn a máa lo òwú aláǹtakùn láti fa ogun sínú ayé ènìyàn o kábíyèsí olódùmarè kọlọrun sàánú wa mọ ni ẹ wo àárín ojú ọnà tí gbogbo ènìyàn ti ń gbà kọjá ni ẹlòmíràn ti forí kó tàbí fara kó jànkárìwò iyún tí ẹ pọ dáadáa iyún kọmọ dáadáa ìgbà yìí ni ohun gbogbo dàrú tí ò sì lójútùú mọ fún o irú ẹni bẹẹ ò sì fura tí gbogbo nǹkan fi bàjẹ́ tán kò fura aláìnífura ẹlòmíràn sùn lálẹ́ sórí ìbùsùn ẹ ìgbà tó jí láàárọ̀ ọjọ́ kejì ó gbìyànjú láti dìde lórí ìbùsùn ẹ ìgbà tí ó dìde òwú aláǹtakùn ló forí kò àárọ̀ ọjọ́ yìí sì ni ó ti ní ibi tí wọ́n ti ní kó wà wá gbà kan yálà iṣẹ́ tàbí okòwò ńlá kan ó forí kó jànkárìwò kò ní ìfura ìgbà tí ó débi tí wọ́n ti ní kó wá ìjákulẹ̀ ló bá pàdé níbẹ̀ o kábíyèsí elédùmarè kódà wọ́n tún ní àwọn kò mọ́ rí mọ́ ọ̀rẹ́ mi ò sì fura o ò sì fura ọkàn ló lé ayé tiẹ bó ṣe wù ọ́ ẹlòmíràn gbogbo ìgbà tí nǹkan bá le fún òwú aláǹtakùn kò ní kọ lára tàbí kọ lórí ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá ti ro nǹkan rere rò ó ọjọ́ yìí gan ni jànkárìwò máa kọ lára tó bá sì ti kọ lára ohun rere tí wọ́n rò kán yìí ò bọ́mọ lọ́wọ́ ni ẹ wo ẹlòmíràn a máa forí kó tàbí fara kó jànkárìwò ní ìgbà mẹ́rin sí mẹ́wàá kílẹ̀ ó tó ṣú ìyẹn ó tún lé o lágbára díẹ̀ o ó wọnú yàrá ó jáde síta ó wà nínú ilé ìgbọ̀nsẹ̀ ó ń rìn lọ lójú ọ̀nà tí gbogbo ènìyàn rìn ìwọ nìkan ló sì ń fara kó wà láǹtakùn ó yẹ kó fura o ó yẹ kó nífura sẹ́ ara ogun tí òwú aláǹtakùn máa ń fà sínú ayé ènìyàn ni ogun promise and fail bẹ́ẹ̀ ni kò sí rọ́ńbẹ́ a máa sọ ẹni gíga di ẹni lẹ́lẹ̀ a máa fa ìjàm̀bá bá ìsìnkí ènìyàn ayé a sì máa lò ó láti jánikunlẹ̀ lórí òkè ìgbéga o kábíyèsí olódùmarè àrò lè ìjìnlè ọ̀rọ̀ mo mọ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níwá ni ẹni tí òwú aláǹtakùn bá ń kọ́ lára lè ṣe láti bọ́ nínú ìṣòro yọ̀dá fún ọ ìbéèrè ń dábàá ẹ̀yà múwèé àti dárò ẹ̀ wò ó ènìyàn ò wá àtàrí odidi kan tó pé dáadáa ẹ̀ máa dé o èèyàn ò wá àrídi ṣẹ́gi tó náà pé dáadáa kí ni ń járigi ṣẹ́gi ìjìnlè ọ̀rọ̀ ẹni tí kò bá máa àrídi ṣẹ́gi tó bá dé ọ̀dọ̀ àwọn tó ń ta nǹkan ìbílẹ̀ yorùbá yóò ríra níbẹ̀ ṣe ti gbọ́ báhun àrídi ṣẹ́gi èèyàn ò wá èpo ọ̀bọ̀ díẹ̀ èèyàn ó lọ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ a lọ papọ̀ téèyàn bá ti wá lọ papọ̀ tó kúnná dáadáa èèyàn ó wá dàpọ̀ mọ́ ọṣẹ ni ó parí èèyàn bá máa fi wẹ̀ ogun bá ṣẹ́ ẹ wo tó bá jẹ́ ọkùnrin ni ọkùnrin ó pin ọṣẹ ọ̀hún sí ọ̀nà mẹ́sàn-án ṣe ń gbọ́ tó bá jẹ́ obìnrin ni obìnrin ó pin tiẹ̀ sí ọ̀nà méje ni o ṣe ń gbọ́ ọkùnrin mẹ́sàn-án obìnrin ó pin tiẹ̀ sọ́nà méje ẹ wo ẹni tó ti bàlágà ló lè lo ọṣẹ yìí o ṣùgbọ́n tó bá jẹ́ wípé ọmọ tí kò tí ì bàlágà ló fẹ́ lò ó èèyàn ó wá àrídi ṣẹ́gi kan ẹ máa dé o pé dáadáa epo ọbọ díẹ odidi atare kan tó náà pé dáadáa atare kan tó náà pé pẹlú ọpọlọpọ ọsẹ irú ọmọ bẹẹ tí ò tí ì bàlágà ó mọ fi wẹ ọpọlọpọ ọsẹ ni ọmọ tí ò tí ì bàlágà ó dàpọ̀ mọ́ tiẹ̀ kò sí ọsẹ tí ènìyàn kò lè lò yàtọ̀ sí àwọn tí kò gbọdọ̀ lo nǹkan dúdú o ṣe ń gbọ́ ẹ máa dé o ẹ wo ẹni tó ti bàlágà lọkùnrin ó pin sí ọ̀nà mẹ́sàn-án obìnrin ó pin tiẹ̀ sí ọ̀nà méje bẹ́ẹ̀ ni bó ṣe sọ náà yóò wá wá odò tó ń sàn èèyàn ó kọ ẹ̀yìn sí ibi tí odò yìí ń sàn lọ ni
èyàn wa ma fọsẹ yìí wẹ pẹlú kankan bílẹ kankan bílẹ lèyàn lò ẹ wo ọkùnrin le kọkọ wẹ mẹta nínú mẹsan yìí lọjọ kan o mu ọsẹ kan àti kankan kan o fi wẹ láti orí dé ìsàlẹ o se bẹẹ lẹẹkejì àti lẹẹkẹta tó bá tún di ọjọ kẹta o tún wẹ mẹta mìíràn tó bá tún wá dọjọ kẹta o tún wẹ mẹta tó kù ni o ọjọ mẹta mẹta lèyàn ma wẹ tí ó fi wẹ tán ẹ wo ẹni tí kò bá rí odò tó ń sàn lè wẹ nílé o nínú mẹsàn yìí o wẹ ẹyọ kan láàárọ o wẹ ẹyọ kan lọsàn ẹyọ kan tó kù o wẹ lálẹ o jẹ mẹta o jẹ mẹta tó bá wá dọjọ kẹta o tún se bẹẹ tó fi wẹ mẹsẹsán tán ni o ó parí só ti yé wa dáadáa báhun ẹ wo kàìnkàn tí ènìyàn fi wẹ ìwẹ yìí èèyàn ó sa tí ó fi gbẹ ni tó bá wá gbẹ tán a ó jo nínà ni èèyàn ó wàá kó eérú rẹ a ó fi yọ díẹ sí a wàá rì mọlẹ a fi yọ díẹ sí eérú rẹ a wàá rì mọlẹ lágbára olódùmarè gbogbo ogun tí jànkárìwò ti fà wọnú irú ayé ẹni bẹẹ yóò dópin ni o àṣẹ o kó rí bẹẹ kó ṣe bẹẹ tó bá jẹ obìnrin obìnrin ó dá tiẹ sí ọ̀nà méje yóò wẹ mẹta lọ́jọ́ àkọ́kọ́ yóò wẹ mẹta lọ́jọ́ kẹta ẹyọ kan tó kù ọjọ́ kẹta tó wẹ ìkejì ni ó wẹ o mẹta mẹta lòun náà ọjọ́ mẹta ni ẹ wo ọ̀nà tí àwọn bàbá wa ń gbà bọ́ lọ́wọ́ ogun jànkárìwò pọ̀ bẹ́ẹ̀ ni wọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí o ìta sọ iná tó ìjìnlè ọ̀rọ̀ já mọ́ relé jàre ẹ pàdé wa nínú fọ́nrán mìíràn ìbà fún olódùmarè ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí kábíyèsí rẹ o ìgbà tó mọ̀ mí tán tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ ọpọlọ rẹ wò sì ní jọba láṣẹ ìdùmarè ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́ ọmọ adádé owó rẹ mọ́ o káàbọ̀ kúṣẹ́ látàárọ̀ àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀ bì ilé yá o ilé wa yanu ó dìgbà ẹ̀yin èèyàn wa ire o